الحمد لله الذي أمات وأحيا وهو حي لا يموت بيده الخير وهو على كل شيء قدير. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له الملك الحق المبين. وأشهد أن نبينا وحبيبنا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه ومن والاه. وبعد، سبحانك اللهم لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم علمنا ما ينفعنا وبارك لنا فيما علمتنا وزدنا علما. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Ayala barkai tat masala yi fura wa ni kwa kan ni le so lo abi ona mo ba wa pelu awon rupo re ture wa ju ati awon lo yin re to ba ju o ti se fi da da re ko ajo mi o ma fa da tu aka asu tu pe ko awon eleto lori kan ti se to ona o ba fun yin to aini ma tuma olorun bi fi sadan ofin yin pere la tori baba imam gbogbo mi nla gbogbo eyan ti n sọ daadaa nipa awon olorun bo ni deke ma apada si bu to ti da ninu oro yin olorun bo ni baje to ku die kaato olorun ba wa tun se lẹyin wa gbada ari ku nkan kan ni to se ipe n bo kò sì sí tàbí ṣùgbọ́n tó ní kálukú ó dé nígbà tí àsìkò rẹ̀ bá tó. Ìkútẹ́ rí yẹn náà ló pa àwọn ẹni ìṣáájú táwọn òfin rí wọn. Òun náà ni ó sì kó àwọn náà lọ táwọn tí ó di lẹ́yìn tí wọn náà fi ní rí wa. Tẹ̀bá ọ̀kẹ́bù lọ́lẹ̀ àwọn kẹbìrìyà tẹ̀fà rẹ̀dẹ̀ bí jẹlẹ̀ ìwà bí bàbá yìí. Fasawal mawuta bẹ́yìn alhalkẹ̀ tọ́ra فكلهم رهائن للفناء ودنيانا وإن ملنا إليها وطال بها المتاع إلى انقضاء. ألا إن الركون على غرور إلى دار الفناء من العناء. فقاطنها سريع الضعن عنها وإن كان الحريص على الدواء. فسباسي كوانيليايين دون a padà kúrò níbẹ̀ lọ́jọ́ kan náà ni. Lẹ́nu yẹ́tọ́ kọ́mi mẹ́lẹ́gìn kẹlẹ́ wọlé mẹ́lẹ́gìn wọlé nàbí yóò yẹ àyíṣu dá ìmọ̀ abẹ́dá. Ọba kan ní máa bẹ láéláé. Màláìkà kan gan ò sì ní sẹ́kù títí láéláé. Kódà kò sáná bí kan tí ọmọ bẹ gbèrè kése. Oníkálukú ọlọ náà ni tó bá di ní ọjọ́ kan. Eléyìí túmọ̀ sí pé kò sí tàbí ṣùgbọ́n ipá kù náà ni. Èèyàn tó ń sọ bẹ́ẹ̀ nìkan nígbà tí aáwọ̀ pa wọ́n pọ̀ olú eléyẹn kọ́bà lásán yìí oògùn wọ́wọ́ kọ́bàrún sọ́ọ̀dẹ́kùn àlẹ́lùmútẹ́kẹ́lẹ́mí tọ́mọ́gbọ́ sọ́ọ̀dẹ́kùn àlẹ́lùmọ́kọ́. Tọ́ńtọ́ ń sọ yẹn yọ ọ̀sẹ̀ sí wọ́tọ̀ sọ lọ́sẹ̀sẹ̀ ní tọ́ ń bá sọ̀rọ̀ náà. Torí pé ọlọ́run وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. وسامك أياك قدك يرتقو وسامنا يندق ما سوف يكفني أتان أم يكون ناتب أقوم أقوم يندل كتو أبا أقوم يلون سوف يكفني أتان لكن الله أبا يلد على كل شيء هالك إلا وجهه tókun kan pátá polongodo ní ọ̀pá àyàfi ojú ọlọ́mọ ọba ẹlẹ́dàá wa nìkan. olùmọ̀nà àlèyà fẹ́ẹ̀n ọ̀yẹ́bọ̀kọ̀ ọ̀wẹ́tò ọ̀bíkẹ́ olùjẹ́lẹ̀ ẹ̀lẹ́wọ̀n ìkọ́n gbogbo ẹni tí ń bẹ lókè pẹ̀ pátá òun náà ní ọ̀pá ọjọ́ta àyàfi ojú ọlọ́mọ ọba ẹlẹ́dàá rẹ nìkan ní òsèkù. ọlọ́mọ bá ọdájú pé gbogbo ẹni tó wà bí ọ̀nà àti jáde ní ọmọ wa ẹni tí ò tí ì wọ́bẹ̀ kò ní í débẹ̀ nítorí pé kò sí ẹni tó fẹ́ kú. A ti mọ̀ pé àjọ̀rọ̀ àjọ náà wọ̀
saju kutu di kwaku. Cuma tangan tu dia kuni nu apa nawa suki. Asli makial jannah, fiha ma la ainu ra'at, wa la udhunun sami'at, wa la khatara ala qalbi bashar. Intinya apa yang membe? Nidada. Untuk juri yang membe? Nidada. Intinya ruya ilokai nikah nidada membe ma la jannah. Cuma mana dalam dia ku kawa la jannah ni si. Entah dah ni kuni kalau ku pesan ni jual nawa. Kerja ansafun kuni. Cuma bagi saya safun Allah fiyi wa ikhwi eh safun Elpandi ni wali. Bila tu si kuat pun wali pun salah bani. Kul inna al-mawta alladhi tafirruna minhu fa innahu mulaqikum. Kul matraduna ila alim al-ghaib wa shahadati fa yunabbi'ukum bima kuntum ta'amalun. Bila mo, ibu ikuti al-safun yang pada ini wajib. Ikuti al-safun yang pada ini wajib. Lain nak buat cukup apa yang tengah ada yang pada soto orang apa orang hari nuru de orang tu suka bersih main kokoh anak orang makan bawa tu si semua ni orang ni pada pilih aje si ikumbo mesti tak bisuk mana semua tu ni baca cuma tu ikumbo kalau ikut apa yang macam si ikut warga mbo rara ini yang benar nung kata aku kau tak pale majuku itu kosan itu mah gaji cumbo kosan itu mah gaji cumbo. وكم من صحيح مات من غير علة وكم من سقيم عاش حينا من الدهر أي ميان تسكي أبد مرار لكوكو تسي جايكي أكلا يكو سارب أي ميان لارب أي تسكي ألوكم أنكبوني نبولا أسي سكو كلونو يباس كلونو لكولا تاتي بكوناكو تاتي بكوناكو Tusi jauh pun dia tua sendiri, bawa duk barami. Tetapi kalau baca kaya, usah itu yang tidak tu lepuh yang puluh ekor. Asyik tu kalau ni kuli yang, kuli eh, kuli kalau kuah, kuah tu, nanti sokong pada tu mampak punya. We want to know the actual date, tak? Actual date bawa, enak kemeja, wah punan, orang date yang sele. Tapi kalau baca kuah baju, jangan nak paling yang mana. Ini baju sahabat. Tuhan Sudah Nabi Sallallahu Alaihi Wasallam kembali umat sah bawa pindah kiamat wadi. Resipi bawa niu di loja. Mana agak telah kilo polisi di hijau pindah kiamat. Wahai kerana kalau benda ni punya mana. Resipi bawa niu aku resipi loja. Kila sikan ni aku tu lupa cukup balik kau ni notice ni. Tuhan, ayat ibu bawa tu kalau mana aku. Karena Rasulullah SAW dan Sufyan bin Hadid oleh akhir mendikri hari miladat al-maut. Emas nanti uluwadun, uluwadun, awadun. Engkau mau tiuni sima unadipu. Emas nanti lelopo lelopo. Emas ibagi lagi bagang. Emas jokan ini awan itu mantra aja. Bukti ibu huru lawa. Enikong kalau bawa sorok punyesin. Ni bata apa pani guru jam, atuan tu bosan, ibaliga ono tunggung iralasan. Yang cara aje, yang kau nak pale macam aku, tapi kau tu siapa cuyuwa, tu siapa cuyuwa entah lo banyak lelu. Tapi anda bismillah wali wali sallam, orang emak bagi lah cuma sih nanti lelu kalau. Hadis ini, ojek hadis itu bersani le. Imam Ahmad, ajama ashab sunan al-arba'ah, awan wal bidali. Ojek hadis itu bersani le. Ibn Hibban, Abu Abdullah al-Hakim, Syekh al-Albani, Abu Masuk bersani le. Ini, tak mahu sari. Ia tak cuma paku. Sari itu lipat cuma paku. Kamu lupa musim cuma siwa. Kamu lupa musim hari cuma siwa. Kamu sokwa wabolu mabadulu. Papa itu lo, ni berarti buku ni mahu ia ni si. Angkat hadis itu kamu boy. Hadis ini, kuna ni hadis itu so nikwa arrokia. Hadis itu so nikwa arrokia ini. Uso nikwa kui angin ye bermula nanti ni kawa. Tujuh cuma wali jannah. Nino tuan Nabi Muhammad Sallallahu Alaihi Wasallam yang gaya hisab dan adab. Lajak mojia, lajak be, mesti sesiapa. Awak ni yang berundur nak tahu ni 70,000. Awak ni yang ini, Nabi Sallallahu Alaihi Wasallam cuma ulama lawan tu sebagai la istirqun, walla yaktirun, walla yatatayyun, wa ala rabbihim yatawakkalun. Awak lawan tu sebagai la
yesterday. What he told me, I got to go see Rupia Farm. When he told me, I got to go see Rupia Farm. When they say Rupia for one, lay there with the water. When they say Rupia for one, lay there with the water. She won't be told me, I got to go see Rupia Farm. I want to see the Rupia fellow. She won't tell me why I told. Only to only Toronto Delica because of Rupia Farm. Tell me, Matoro Rupia Rupia, yet an Abu Matamar in Tokuli Allah. The report that only Bolon of that Juruni Bolon Guru to pay. Korea only Toronto Delica. As to Makuli Lava, Al Ali was seen with Ta, the Dulu Ayan, a poem. La, yes, Toro, what he Toronto Delica, it was a Rupia Farm. Elegeji, wala yitawun, wanki fiyini guna mara, lati bisogun, aare tinda wala. Elegeta, wala yitokoyawun, wanki ko masala san bo, o masala san, biko soike anwajo kampeni no se ta abono wese. Abiko soike, tuba ko se kampato, ba yini bitun loi. Abiki yon so yi kutuba sike yuwi nya kambayi loko kose milo wo tumoba bilisi si kubu lo doye kukutoba milo jona kukuri ito kona ujo yi mawe yi kako kuma selasen wa ala robbihim yata wakalu nitu jaku li kukwe li kulu wele da wanko wanyo wabaduru apa kanyuma wanyo yon tadisi yon wabwayo la yusta kuhi ya mwakito rarukia awantuma resike mwakilu ويسيلو ماذا نبي صلى الله عليه وآله وسلم تنصف بما أنزل الله من داء إلا وأنزل معه دواء ألوم أبو صالح قالت لا يفقد في أتصو من قالت علمه من علم وجهله من جهل أني طول مهمة أسيب بعمسي أني طول بعمسي تداووا عباد الله أما أنه كسيتين سيين أيام الله تريد أن يأخذ في تكسي كوا Ewa tu cita tu pa kuku agroma lu konsenti man siwa anu konsenti siwa tebo tima ike orang tima bo lu bo ni lu na e ti ni ton lo so da lu ju ma to ju ku kanu ya ra de ba lan tima bo ti ma bo ni bi ma kilo ni to fe ya ko to ku du ko mo ja ba lati sanu ba e ti ni ba to fe ya ona ta to ma wo ra ti o fe ja pa ko lo to ni to so fun pe ko ba ra re da so Ebi wa lontun daru pa ko lu. Opo yin so tun ni ko ti simi na. A o be lo ma laye. Ti wa na fe di baba mama. So ile yi tuma si ke. Baba ko lu adu. O ta ku al ittikhaz bil asbab. Kalu a ma sabab. Ile ti shari amwa. Lakin bi sha Allah taj'al ma laysa bi sababin sababa. Ma je mo ni pe in ti se sababi o ko lo so di sababi o. Wa alayhi Islam ba Ibi kan lo ni tin ba se wa lo ni ba to kun ta fe lo ni ko ba ti joka ninu tolo mo ba se lewo Ejolo ba se lewo o si wo san ti wa lara re o won a ki ago fun won lo gogoro le fi papo to gboro mu to ke musumi ni wo musumi ni o o gogoro to mu yo o gogo yi tolo ba ko ko wa ku wa tin ji ya ipo to mu ti tori e النبي صلى الله عليه وسلم قال إن الله لم يجعل شفاء أمتي فيما حرم عليها اللهم بلدا وفي وسان من سرندو سيدي وفما بل أقدام سنتما سوا قبض جميع بيكو كي أقفيا وانا قوة توسي إتوال تيتو ونو قوة توسي إن يوجد كابو يوسي سيرا وانا ممكمو إنتو لكي توبا تيتكي وانكيزي سوكو الإسلام Ọlọ́run ba ló fi ààrẹ sí ọ, Ọlọ́run ba náà ló sì ṣe ló fi gorí ara nínú sọ̀rọ̀lá àlùsọ̀rọ̀ pé gbogbo àwọn kan wọ̀nyẹn ọ̀gbọ́dọ̀ fi sọ. Báyìí náà ìgbẹ́, àkàràn kún mọ́, ọwọ́ a máa dẹ̀gbẹ́ pé kí ni àwòrán mi lẹ́. Ìsìlám ọgbà fún akásí báyẹn, báyìí náà ìjẹ́, wọn náà fàgbẹ́gbẹ́ abẹ́fẹ́lẹ́ kó fi tọ́ra rẹ̀ ọwọ́ àjọ ẹ̀jẹ̀ sí nǹkan ẹ̀jẹ̀ sì kí ni máa dẹ̀jẹ̀ àwòrán mi lẹ́, Ọlọ́run ba ṣe lé o. Báyìí náà ó kúrú tó bá dáko àtọ̀hí. Gbogbo tó bá dàbò àtọ̀hí èèyàn ti sóògùn bí dán islam ọgbà táwọn akéwì dàpọ̀ àfihàn àfihàn wá ìwòsàn ọ̀tọ́ nínú òfin ẹ̀sìn islam. Bákan náà ṣe jẹ́ jíjẹ́ pé gbogbo àwọn kẹtí òtúra wọn lọ́wọ́ ẹ̀jẹ̀ tó máa jẹjẹ kújẹ ọ̀tọ́ nínú òfin ẹ̀sìn islam. Bákan náà kò ní borobóró kọ́ ajọ́ pé sọ́ọ̀sì ni wọ́n máa gbé ọ lọ pé kíni
pé kini téèyàn fi lọ kókó burú lọ́lọ́ kú síbi tí ò dáa. Wọ́n á lu bàbá ìmáà alẹ́nìkan kú ẹsẹ̀ sọ láti sí lára. Wọ́n ní gbo lọ́wọ́ wa, wọ́n ní sọ́ọ̀sì wọn ti ń gbé sọ́ọ̀sì church ọwọ́. Àlẹ́ ìsàwọ́jú rẹ̀ mùsùlùmí ni yá sí mùsùlùmí ni wọ́n ní mùsùlùmí ni kí lọ́ọ́ á gbé lọ church. Lórí rẹ̀ ẹ sọ́sọ̀ láti ṣe sí àwọn èèyàn lára o. Ó méje kọ́ dara lẹ́nu àti sọ láti sí lára. Orí ẹ̀ eléyìí jẹ́ ràn gbogbo tó lọ sí ilé wọ̀ á gbọ́dọ̀ fi sóògùn. Ìjọba ọba sí lẹ́jọ̀ mélòó la ti lò nínú rẹ̀ tó fi wá dé parí wọ̀ ìní ìwòsàn tó wá sẹ́kù sí. Ta lọ wá rẹ́ nìkan, ta lọ ọba nígbà tí wọ́n sọ fún wa ẹgbọ́n mọ̀ nípa ìṣègùn. Eléyìí tí ò ta kutọ náà tí ò ta kutọ náà fi sọ̀rọ̀ lọ́wọ́ àwọn àríwá àdùsẹ́lẹ̀ mẹ́dúkú dọ́kítọ̀ ni. Ìgbà tí wọ́n á lọ sọ́dọ̀ rẹ̀ lọ́ bá bẹ̀rẹ̀ sí ní kan abẹ́rẹ́ ìfọ̀ fún wa. Àsìkò ti ẹ̀ mà nípa mẹ́dísìn. Làbá bá bẹ́ẹ̀ onítọ̀ ń dáràn nínú òfin ṣẹ̀ríà. Ó wá nínú àdìsá nẹ́bí sọ̀rọ̀ lọ́wọ́ àríwá àdùsẹ́lẹ̀ oní mẹ́ntàkọ̀ bẹ́ẹ̀ wọlé yóò tí ó sì perfect nípa medicine tí nǹkan kan bá fi taro oògùn tó kọ fún yàn àbí ìtọ́jú tó lò ń ṣe fún yàn ṣe yàn yóò dàn. Bẹ̀lẹ́ yìí túmọ̀ sí wípé mọ́kànlérò nígbà tó bá ti rówó láti sí chemist àbí tó rówó láti sí dispensary àbí hospital gan ọkàn rò pé gbogbo ìyẹn náà lọ pẹ̀lú máa kún tó bá dájú tó hàn yí gbóhùn àní pa ṣẹ́ yẹn nítorí bá fi ṣe nìkan ọ̀ dàn fún. Táwọn ẹ̀rọ wá sí wá tó àrẹ bá burú kò sí bó ṣe lè burú tó tọ́tọ́ sí wa nínú òfin ẹ̀sìn islam tó ká tọrọ kú o. Kò sí bó ti ṣe lè burú tó tà tọrọ kú. Ìsọkúsọ ni pé kúyá jẹ ẹ̀sìn lọ. Sọ ọmọ tó bá lẹ́yìn kù ni. Ó lè jẹ́ pé táńdì lọ fẹ́ sá fún láti lọ kó sínú táńdì táńdì. Torí ẹ̀, ànábì sọ̀rọ̀ lọ́wọ́ àwọn àríwá àdùsẹ́lẹ̀. Onílàyé tẹ̀mẹ́ná ẹnìkan ní ọgbọ́dọ̀ tọrọ kú nítorí ìlera kan ti ń ṣe o. Tó bá dé ipò kò sí tàbí ṣùgbọ́n ipò ìsẹ̀mí fẹ́ máa sù. Ǹjẹ́ ọmọ sọ ni pé Allahumma ahyini ma damatil hayatu khayran li wa amitni ma alimta al mauta khayran li. Ọlọ́run jẹ́ kí n máa bẹ láíláì. Ó pè ìgbà tó bá ti máa ike ìbẹ láíláì lólóore jùlọ fún mi. Gba ẹlẹ́yìn sọ́dọ̀ ní ìgbà tó bá ti mọ ilé ikú olólóore jùlọ fún mi bẹ́ẹ̀ ni mùsùlùmí ọmọ sí i. Ìsìnká tẹ́ntì nǹkan sí ọba gbọdọ̀ tọrọ kú àwọn adáǹtọ́jú rẹ̀ ń kọ́ àgbọdọ̀ bá tọrọ kú àgbọdọ̀ bẹ́ẹ̀ni kankan tọrọ kú. Torí ẹ̀ lábẹ́ òfin ẹ̀sìn islam ọ̀tọ́ ká lọ bá àwọn mẹ́díkù dọ́kítọ̀ kí ẹ lábẹ́ sàánú bàbá lánàá wo torí kẹ́ nínú mẹ́dísìn tó máa ní ẹ̀ sàánú ẹ̀ ó túmọ̀ sí pé ẹ pa ẹ fún lábẹ́rẹ́ púpọ̀ ìrora ẹ pọ̀. Lábẹ́ òfin ọlọ́run tó bá fi lè gún yẹn lábẹ́rẹ́ bẹ́ẹ̀ ọ̀pá yẹn nìyẹn o. Ọ̀pá yẹn nìyẹn tó lábẹ́ òfin ọlọ́run wọ́n sì lè pa àwọn náà jẹ́jẹ́ nígbà gbogbo sinmi. Ká mójútó àárín yẹn wọ́n kì í sọ pé ẹ sàánú ẹ̀ sàánú ẹ̀ báwo sàánú ẹ̀ nígbà ìtọ́jú ẹ̀. Ọlọ́run wa ló ní ìwòsàn lọ́dọ̀ kìí sẹ̀yìn lẹ́ ìwòsàn. Tí yín nígbà ìgbìyànjú tẹ́ lè gbà kìí tẹ̀ bá lè ṣe ìfilẹ̀. Lẹ́yìn ìgbà tí oníkálukú wa tó ti wá mọ̀ kó mọ́ kò sí tó sẹ́kù bí ká túbà lọ sọ́dọ̀ lọ ọtún wo ilé ọmọ ìjẹmí àyù ayò àìmọ mìíràn làálẹ́ kò tó fẹ́ràn. Ẹ túbà lọ sọ́dọ̀ lọ lápapọ̀ ẹ̀yìn olùgbàgbọ́ òdodo kẹ́ẹ̀ lè bá a sóréré. A gbọ́dọ̀ túbà ká túbà lọ sàn án síwájú kí lóòótọ́ sọ. Torí pé gbọ́dọ̀ àwọn akú ó lè dẹ́kọ́ sani kan náà láàyè kí lò ní súbà wà. Ká túbà lálẹ́ kó tó di kílẹ̀ ma torí ẹni tẹ́mi sì ń bẹ lára rẹ̀ ní túbá ẹni tó bá ti kún kọ́ wọ́n di túbá nù sàárì. Iná kún tó fi tóni ya àyè ọ̀hánirì àyè jíjẹ tọ́mà ẹni tó fi yọ ọmọ ìlú ya ẹni tó fàálẹ̀. Nígbà tí wọ́n bá kábàárà láti ṣe rere láyé mi kí lóòrò kó lè ṣe ní ọ̀gbìn dàlùkìyà mi. Tí wọ́n bá ti rí sẹ́mi kò sí tó lè ṣe ní ọ̀gbìn dàlùkìyà mi. Ẹja túbà o. Kò sínú pé ẹ̀yin bàbá yìí ti dàgbà yín yẹ kẹ́ ẹ máa túbà àwa sì wà léwe lára òkú wa ní ká túbà. Kò sẹ́ni tí kò lè wá pa. Ó ní kálukú sì mójútó àsọtẹ́lẹ̀ rẹ̀. Kí lè fẹ́ sọ? Nípa ẹni tẹ́ ẹ jẹ́ lówó ẹ̀kọ́ lẹ̀. Ẹni tó jẹ́ yín lówó ẹ̀jẹ̀ ọbẹ̀ lápọ̀ lẹ̀. Nítorí pé ẹ lè pé ọ̀pẹ̀ gbọ́yá ẹ lè pé ọ̀yà kọ́pẹ́. Fún yín àbí fẹ́ni tó jẹ́ yín lówó àbẹ́ni tẹ́
torí ilẹ̀ gbogbo ẹgbọ́dọ̀ wà lápọ̀ọ́lẹ̀ àpọ́ọ́lẹ̀ òjò máa eléyìí bẹ́ẹ̀ tọ́nà fi pa wá lásìkò yẹ ká máa sùn láì jẹ́ pápọ̀ọ́lẹ̀ wa ń bẹ lábẹ́ ọ̀rí wa òye ká sùn láì jẹ́ pápọ̀ọ́lẹ̀ wa ń bẹ lábẹ́ ọ̀rí wa káwọn àfọ́nrin ni ká fi sílẹ̀ ní igbó dídí sá tí àpọ́ọ́lẹ̀ bá ń bẹ yọ̀rọ̀rùn fún wa àpọ́ọ́lẹ̀ táwọn fún ara wa kọ́ọ́lẹ̀ nípa ẹni tá a jẹ ló òbúkátẹ̀ lẹ́rù ṣùgbọ́n àpọ́ọ́lẹ̀ táwọn kọ́ọ́lẹ̀ nípa ẹni tí ó jẹ wá lówó òbúkátẹ̀ akápélágbádá náà sì mà sí olùkọ́ àfúrabẹ́ ẹgbẹ́ tí mi bá sọ pé mo jẹyàn lówó eléyìí wọ́n ń pè ní alẹ́kọ́rọ́ọ̀rọ̀ mo jẹ́wọ́ pé mo ṣe nǹkan báyìí tí ìyẹn bá wá sọ pé mi mo ṣe ń pọ̀ ní pé ta ló jẹ́rìí fún mi pé kí ni ẹbí mi mo sọ pé mo ṣe ọ̀lẹ́ sáà lálẹ́ òkèrò aláìlẹ́sẹ̀ ibi máa yẹ ọ̀dọ̀ àlẹ́ ìlú gbọ́rọ̀ ènìyàn kí fọwọ́ ara rẹ sọ pé mo ṣe nǹkan tí ó kò nira bá gbàtí mo bá sọ pé mo jẹyàn lówó òtútù àmì tó máa sọ pé nǹkan jẹun yẹn lówó àlùbẹ̀yìnrán tó àlẹ́ mo dàrí. ó ní láti mú ẹ̀mí wá dáàfin màkì lóòótọ́ wọn jẹ ọlọ́wọ́ torí mẹ́ta bá pọnú sí i tó ń bá sọ pé kò rí bẹ́ẹ̀ a lè pe àwọn ẹlẹ́rìí tí bàbá wa ti tọ́ka sí a lè pè wọ́n wá. tẹ̀lé pàtàkì ó túmọ̀ sí pé pàtàkì máa yára wa lọ́wọ́ bàbá àjọ wọn lọ́fẹ́ yáwó lọ́dọ̀ bàbá bàbá àjọ bàbá lọ́fẹ́ yáwó lọ́dọ̀ ọmọ yáwó lè ní náà lọ́wọ́ ìdá sẹ́dá yẹn tó bẹ̀rẹ̀ yẹn kí àkọọ́lẹ̀ yìí lọ pàtàkì nítorí pé ikú rẹ̀ náà á pàkọọ́lẹ̀ gbogbo eléyìí nínú àsọtẹ́lẹ̀ wa tó ti yẹ ká sọ pàtàkì jùlọ òun náà ni àsọtẹ́lẹ̀ nípa àwọn ọmọ wa kéékèèké àwọn èyí tó ṣe kó ṣeéṣe nígbà tá a bá kúta lọ kékeré láàfin wọn sílẹ̀. ẹ kọ àkọsílẹ̀ pé ẹ̀yin ọmọ mi tó dàgbà ó àìbá mà tí wọn bá kú káwọn kéékèèké inú yín tó dàgbà àmójútó wọn lọwọ yín o ẹ má pa wọn tì o ẹ má fi wọn lẹ fún ìyàjẹ o ẹ má sọ wọn di ọmọ tó ṣe pé ẹ wàá fi wọn sílẹ fún aráyé tọjú o tó gbogbo eléyìí èèyàn sàsọ tẹlẹ rẹ fáwọn ẹni tí ó fi sílẹ. àwàtà wa wà lọ́dọ̀ ẹni tó ṣe pé àmì pé pọ̀ ká kú lọ́wọ́ ọ̀hún alára rẹ̀ àwàtà bá wà ń bẹ àgbọ̀dọ̀ fẹnu sọsọkúsọ àgbọ̀dọ̀ fẹnu wéwèkúwe o àwọn ọ̀rọ̀ tó dáa tó dáa lọ́yẹ̀ kọ́ máa jáde lẹ́nu wa ọ̀rọ̀ tó dáa tó dáa lọ́yẹ̀ kọ́ máa jáde lẹ́nu wa pé àlérò eléyìí rí ọlọ́run àgbà wá o wá bàbá ọlọ́run já lórí ibú ẹ má sọsọkúsọ ọ̀rọ̀ tó dáa ní kẹ́ ẹ má sọ inshallah kò sí ìfòyà kò sí èmi kàfẹ́yìn pẹ̀lú òkú ọlọ́run màmá mi ẹ bá dáadáa pàdé lọ́dọ̀ ọlọ́run síbẹ̀yìn lẹ́yìn tó ṣe é pé ẹ kọ́ mọ́ṣáláṣí kalẹ̀ mọ́ṣáláṣí làwọn ẹrú ọlọ́run tó ṣe sọ látàn ìyẹn tí màmá bá kọ́ mọ́ṣáláṣí kalẹ̀ ẹ yà tètè kọ́ ní ìsìn òkú síbẹ̀yìn lẹ́yìn tó ṣe é pé tí ramadan bá dé títí tí ramadan ó fi parí gbogbo àwọn aláìní lẹ máa dá díẹ̀ sínú fún tẹ́ẹ̀sì béèrè kẹ́ni kan dúpẹ́ àbí kó tiẹ̀ yìnyín ẹ bá dáadáa pàdé lọ́dọ̀ ọlọ síbẹ̀yìn lẹ́yìn tó kún ẹbí yín ọjà síbẹ̀yìn lẹ́yìn gbìyànjú títí sáwọn ẹbí yín sọ pé àwọn afẹ́rẹ́ pọ̀ ṣe bọ́lá àánú ọlọ́run lẹ́yìn náà ìyànjú tẹ̀yìn gbà ní òtútù kúkún ẹbí yín ọjà ẹ bá dáadáa pàdé lọ́dọ̀ ọlọ máa mi síbẹ̀yìn lẹ́yìn máa jíròrò tẹ́ ẹ máa jí ṣe tàájò ní gbogbo òru tẹ́ ẹ máa bẹ lọ́run tẹ́ ẹ sì ń fi àwa náà sójú ọ̀nà tó dáa ọ̀rọ̀ yóò ní já sáàbùrú níwájú ọlọ́run bàbá mi gbogbo àwọn nǹkan wọ̀nyí nígbà tí wọ́n máa ń sọ fún torí pé kí ni jàmá nígbà tá a lágbára tá a gbádùn a gbọ́n àbẹ̀rù ọlọ́run la gbọ́dọ̀ jọ tẹ̀wọ̀n nínú sẹ̀mí wa ṣùgbọ́n ní ìgbà tí ikú bá dé a gbọ́n aràn kan kí ọlọ́run la gbọ́dọ̀ jọ lágbára nínú ọ̀rọ̀ wa torí ká má bàa jẹ́ni tí ó pàdé ọlọ́run lẹ́ni tó ti já kan níbi ìjọ ọlọ́run ìdínú tó fi jẹ́ pé a máa sọ dáadáa fẹ́ni tó jẹ́ pé ń pọ̀ bàkú lọ́wọ́ a wàá gbìyànjú torí pé ó wá nínú àdéhùn nabi muhammad sallallahu alayhi wa sallam etí imaam muslim bi jáde ó ní ìdá xabar tó mo lè rí lọ àwọn ìmẹ̀yẹ́ta fàkóló xayírọ fàkínà lẹ́la ìkẹtẹ yóò àmìlú náà àlẹ́mà tó kóló. bẹ́ẹ̀ bá wá sí ọ̀dọ̀ ẹni tí ń sáré àbẹ́ ẹni tí ń pọ̀ káàkú lọ́wọ́ ọ̀rọ̀ rírí ní kẹ́ máa sọ lẹ́nu o tọ́lá ọ̀mọ̀lẹ́ kọ́ máa ṣe ámì sí gbogbo ní tẹ́ máa sọ torí ọ̀rọ̀ dáadáa ọ̀rọ̀ dáadáa ọ̀rọ̀ dáadáa ní kẹ́ máa sọ jáde lẹ́nu. irú ẹni táwa rí pé ń pọ̀ káàkú lọ́wọ́ yìí á nù ní gbólóhùn láìláha ìlọ́lá torí àdéhùn nabi sọlọ́lá àbáyé wa sẹ́lẹ̀ ẹni tí ma muslim gbé jáde ó ní lọ́kàn
la ilaha illallah ennu awon oku yin ni gbolohun la ilaha illallah tori ke man kana akhir kalamihi la ilaha illallah inda al maut dakhala al janna gbogbo en to ba pe la ilaha illallah ilogu ikeyin nigba ti ko de yo wa al janna tori re ennu won la ilaha illallah bawo la ti se nu won a so ipe iwo alagbaja so pe la ilaha illallah ele ijoro apa kan ninu awon oluma iwo alagbaja so pe la ilaha illallah lona ti o fi de pe to so kain na ni la ilaha illallah awon kan ti won si po ninu awon oluma awon ni ki si pa doju re ko pe so pe awon ma so la ilaha illallah la ilaha illallah aso ti orin le tun na ba po oni ma ba ha to na si de tun na so pe la ilaha illallah awon lu ma ke ji so pe idi ta fi ni doju re ko pe so pe oni pe bi yan ba nsa re ta re si buru ju be lo oni fe ku asiko te ma si so pe la ilaha illallah n so bere si ni ronu oke en so pe ma ku ba kò tí ìyá ipò ọdún ọdún kan ni pẹ̀lú pé gbónú kún ọ̀gbọ́dọ̀ kúléwé ìran agbálamọ akálamọ̀gbò kan òní sáláìlẹ́gbẹ̀rún ọdún wọ́n gẹ́gẹ́ bí gbónú kún wọ́n gẹ́gẹ́ bí ọmọ àrán akálamọ̀gbò kò wá ní wígbólò ìdínú tó fi jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ibi tá ń tẹ́ sọ pé kọsọ láìla ìlọ́lá ló ti wígbólò burúkú mọ̀tẹ́ máa sọ pé lẹ́ẹ̀lẹ́hẹ́ ìlọ́lọ́ oṣùnmọ́ kò náà wí ọ̀rọ̀ tẹ́lẹ̀ bí sọ̀rọ̀ láwọn àríwá àdìsílẹ̀ ń sọ fún gbogbo ẹ̀ tó wáyé pé láìra ìlọ́lọ́ ló wí káyìn tó fi kúrò nílé ayé ń bí yọ wà lìjọ́nà apá kan nínú àwọn èèyàn tó sì wáyé o àwọn ọ̀rọ̀ yìí pé gbogbo ẹni tó bá ti sọ láìra ìlọ́lọ́ kò bá tiẹ̀ jọ́ dára yọ wà lìjọ́nà rárá o àfi kọ́ jẹ́ mùsùlùmí ṣe bẹ́ẹ̀ mọ̀ pé láìra ìlọ́lọ́ miftahul janna وما كل مفتاح يفتح كل قفل ققرا الجنه ni sugbe kesi gugu kokoro lo le si gugu agadagodo eyin won godo dogba teyin won ba dogba o kan o pe ndi agadagodo dure la ilaha illallah eyan godo pe shurutu re teyin ba pe shurutu re ko le wulo fun yan ilman yaqinan wa ikhlasan wa sidquka ma محبة وانقياد والقبول لها وزيدت منها الكفران منك بما سوى الإله من الأوثان قد قولها أذكروا ماذا ميوك بسراري إذا كنت مسكوك يسكوك وكلا لي سلاي أتما ديري لنا وافا وقاس روت لا إله إلا الله فوا إذا كنت سلاي رفوا لك وسوا إذا نلقى ميتو للي طب لا إله إلا الله ọmọbẹ nínú àwọn èèyàn ni tó wí káyìn ṣùgbọ́n tí ò ní wà lìjánà wọn ni gbọ́n bẹ fíráhùnà ni àbẹ́yìn ọmọ tí fíráhùnà sọ ni wọn ni amẹ́ntò aláìláha ilẹ̀lẹ́dì amẹ́nà tí bíi ìbẹ̀nu israel wà á dá mílà mùsùlùmí èmi wá gbà wáyé o ibi kò sí ọba kan tó tọ́ láti fòdodo joseph àgbẹ̀ àfi ọlọ́ èyí táwọn ọmọ israel gbàgbọ́ èmi náà wá dọ̀kan nínú àwọn mùsùlùmí wáyé Allah ni ko Allah da loge al ana wa qad asayta qabl ibari la arab e ti bi to fa ki ko ri tele ko wulo fun Allah da ko ma se be ba wa ah tori en ti o ni wulo fun awon na la to je pe won da duru pa ko ma sapa won je sakala won jo sokolo saka soko ni won ba ka won se islam die won pa islam ti die won la won mo bi ti a to ti gba fúnná wọn mọbi tọ́nà wà sẹ́yìn mọbi tọ́nà wà bẹ́ẹ̀ mọ àmọ́ ọlọ́mọ dàrú wọn lọ ọmọ sí wa gbangba ẹ̀nà dínà ẹ̀nà lọ́hí alẹ́sílám torí délé láìláha ìlọ́lá yẹn kìí sí gbogbo ẹni tó bá wí iná ìlú ọkọ àlìjẹ́ ńlá tààràtà kámẹ́sì ọ̀rọ̀ àdìsá kámẹ́sì àdìsá ànábì bọ̀ káyipọ̀ wí káyì ọwọ́ kò láyé kò túmọ̀ sí pé àlìjẹ́ ńlá tààrà kò túmọ̀ sí rárá torí pé ẹgbàgbọ́ ọ̀rọ̀ yìí alekun bẹ lórí rẹ lọdọ imam ibn hibban rahimahullah ta'ala alekun yawa bai qilaqinu mawtakum la ilaha illallah man kana akhir kalamihi la ilaha illallah inda al maut dakhala al jannata yawman min al dahr dakhala al jannata yawman min al dahr wa in asabahu qabla dhalika ma asaba
tó káká gbọ́ yín mà pé ẹnikẹ́ni tó bá bí láyé láyé lọ́lọ́ ló wí jáde láyé yóò wà lè jẹ́nà lọ́jọ́ kan kódà kó se pé ohun tó ṣẹlẹ̀ sí ti ṣẹlẹ̀ sí náà tó gbé wa yẹni pé kápó ti kọ́kọ́ lọ́ọ́ ṣe nánà kò ní í ṣègbè sínú náà kò ní í parun sínú náà yóò pàpà wà lè jẹ́nà lọ́jọ́ kan náà ok ọwọ́ àlìjẹ́nà tààrà bó láti kí okú oríire ọ̀pọ̀pọ̀ owó nana kó tó wà àlìjẹ́nà bó láti ṣe kí ó náà ẹkú oríire ni ẹkú àkóyọ ọlọ ọwọ́ àwọn ọlọ́kọ̀jáde má okú orí gbúnú ọlọ́mọ̀ẹ́sẹ̀ bẹ́ẹ̀ bá wa torí ẹ̀ ló ṣe jẹ́ pé tó bá kú mùsùlùmí tí má ní bẹ lọ́kàn rẹ̀ kò ní í ṣègbè sínú náà kájẹ kọ́kọ́ wọ nana látàrí àwọn àwọ̀ ọ̀daràn tó wà lọ́dọ̀ rẹ̀ kò ní ṣègbè sínú ná yóò padà wà àlìjẹ́nà lọ́jọ́ kan ṣùgbọ́n wọ́n máa rí níwájú oru wọn pé àwọn ará nálélé iná wọn ti ń bọ̀ kún orí nígbà tó bá sá ti wà àlìjẹ́nà torí pé ẹni tí ìjọba fò náà sínú àlìjẹ́nà lẹ́ẹ̀kan náà tó tún yọ jáde pé tó ò jìyàrí ó lò ó jìyàrí lẹ́yìn ìjọ pé náà ní ti ń bọ̀ tó ń torí ẹ̀ ọlọ́dàpọ̀ mọ́ sàwà lọ́mọ náà ọ wá nínú àdéhùn kan wípé ẹ kọ́rọ́ o àlẹ́ máa tẹ́kùn sóra tẹ́yà sí i ẹ máa ká yà sí sáwọn òkú yín lára àdéhùn yìí